ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gba akọgbè, sinimá yìí ládùn ó lárinrin, sinimá yìí ó jẹ́ sinimá alágbéléwò. A pe orúkọ sinimá yìí ní My Partner in Crime. My Partner in Crime jẹ́ sinimá kan tí ó ládùn tí ó lárinrin. My Partner in Crime jẹ́ sinimá kan tó jẹ́ sinimá eré àgbéléwò tí ó dùn wò ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀ lólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ rí bí ó ṣe dùn tó. Ẹ má ṣàgbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè rí apá kejì sinimá yìí wò. My Partner in Crime apá kejì ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣàgbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. A kí yín lọ́pọ̀lọpọ̀, ó dàbọ̀. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Orúkọ tèmi ò yí padà o, ọmọ aláyọ̀.